bon, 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 Shamakalo, ayokayi, shamakalo, shamakalo, like the makalo. Every Thursday, Fofo Jala ayokayi, shamakalo, Agumari Rolex. Toni wipe ohun fe ba soro lori yemi omo re lati gba lati tu adeoti lopo adeoti iyawo ojo to saisi omo ogodele nibi ti iyawe ti yari to tun se wipe gbogbo e tun di yan pa yan re to tun fe ma lura won ki ba le to da si ki awe to gba le ba be lo pada ati pe ibinu ni iyawe fi kuro lodo ogodele lojo yen nitori ko ni ko omo re wa supo so ibe la kade ni jejo ta ti danu duro tade oti gbo tade oti tun sokun sokun pe eh se ese wa lo nse ni to ko ohun ku abogun ohun na ni kan ma fe ni kankan be ohun o ohun na sa ma kuku loko gba to ba jade sita ohun ma roko to ohun kan ma wule ja nitori to ohun se asi mo wi pe ni bere pepe ari wi pe o wu eh ade oti bi ki yemi ga ko je posu loko sugbon yemi fa ke kori tori pe igi muje na sori fi kale si e je ka ma ba lo se ye bi ti e gba si baba re lenu abi ko gba e jo fi kale si e je ka ma gbadun re lo ori kejo lati ma bere leni o fi la lo obirin o si le we ta nka ni dayo agbola radio tv lori eto ayoka olaide oro po ye na ni o wa ni kale o e ma ba wa ka lo ori kejo ile ti sugba ki ya ogoyemi to pada wole ogoyemi ati kola ti duro titi won ti lo si ile pelu ero lati pada wa ni idaje ojo keji bi iya ti o ni okankan ni awon iyawo egbon ati aburo re so pe owu iya o si pe oni ni o ma ko lo si odo ko re se aba ma ran o leru de ibe yawe ko rerin nse lo faju ro komkom bi eni ti asopa bo ba rin sa a po ti sun bi igbin kia awon ara ile ti pejo lati mo ohun ti o fa ipe pajawiri yawe ko oro bi ogodele se gbe oro kale ati esi ti ohun fun bi won se ko ejo di odo bale ati bi ogodele ti mura kankan pe ohun ma lu yawe dandan opelopo e popo ara ile to gba ohun kale lowo re awoko leni lilu bawo oro pe ogoyemi osupo kosupo a se le di ohun ti yo ma lu iwo si aya le ya agbado loko ka wa gba ibejile ti nile bi
ki eniyan ma wa bi olode ori yawe ni to eyi ti mo ma tun ri niyan o orisa ni o gbegbo lowo mi gbigbona gbogbo awon obinrin so oro lasogba lati lodi si wa ti baba ogoyemi hu si yako won baba agba awokole ni ki olukaluku lo reju bi o ba di idaji ki yawe ranse si yemi lati gbe ero re ati lati ko ologbon ti o le lo akuko isaju ni yawe ti ji ko kukuri orun soto be tele o dide o mu orin bo enu ko we ko sa ese o gbe atupa eleyin dani o jade lati wa yemi lo bi o ti de arin oja bi o ti de arin oja oba lo ranti pe o n ko bere odede kola ore omo ohun ti yemi sun si o duro die o bere si ronu mo a le ma ka gbogbo ilekun ile onile to wa ni isale osun bi afi ki n pada sile bi mo ba re ni juwe fun mi ma pada wa kia kia sugba bi n ko ba ri o di dada ki ojule da ki n to wa ona lati ri niyan sugba bi baba buruku yen ba ranse si ni idaji nko o si ye ki o gbo ibi ti o so o si ye ki o gbo ibi ti a so oro yi ti si ki o to lo ri baba re sugbon bi mo ba duro bayi ti ile fi mo iduro aineronu ni yawe sise pada o gbo na ile lo awon ara ile ko iji to fi pada wo ile o bo si yara o na gboro si ori eni bi ile ti mo fi ni o n gbo kokoko lenu ilekun ta ni o ko jo pe awon to n ka ko gbo ohun ti yawe wi lati inu ile won tun ka ko lera ta ni nkankun emi ogoyemi ni o yawe sare lo si ilekun fun ogoyemi ati ore re wole ha ajani oke omo olofa majo o kare ori mi o wu o ogoyemi dobale ki iya re kola na dobale nle o ore wa o se e ku ife o olorun yo wo yin o e ko ni se oja ara o ogoyemi silekun palo ki won le ri aga joko bi won se n soro garagada bayi awon eniyan kokan ji ninu ile kaluku si dide won wa si palo lati ki ogoyemi baba gba na bo si palo o joko lori aga alaso yemi ati kola dobale ki baba ogoyemi so bi o se pe to ki ohun ati ore ohun to kuro ni ole yo lana pelu ero lati bo abo ibi ti iya ohun lo yawe na so gbogbo oro na fun latoke de ile o salaye bi edun oro na ko se je ki ohun ri orun sun ati bi o se damu lo si isale osun ni nkan bi agogo merin sugba ti ko mo ode ti ogoyemi sun alagba wo ko le bere ohun ti o je ero okan ti ogoyemi lori oro na nitori pe enu onikan lati n gbo pon oloju labi lere ki a to gba ogoyemi ni ko si ani kankan ala ti ko le se ni oro na yato si pe ede ayede wa laarin baba ati iya mi emi ko le gba oro yen rara ni akoko na ojumo ohun ti o yonu idodo ni laje ara ade o ti ju mi lo lojo ori egbe ni ohun ati anti pele ti e mo pe aigun ko ni aidagba o gudugudu ki se ojugba dundu ade o ti ni opolopo iriri aye o tun gbon ogbon adele boju mi lo bi mo ba si gba lati fe gbogbo nkan wayi ni yo fi ma de mi mole leyin eyi emi ti ni eni ti mo fe o omo ti ajo ma wa si odo yin yen ni olureni se won fe ki n ko obirin meji sile bayi ni bi rebi ba se si gbo pe mo supo bayi ajose mi re dopin niyan looto ade o ti o le pe ki ma fe obirin temi sugbon o saje n pe meji obirin ko le dinu ewu ni ade o ti yo je fun enikeni ti mo ba fe bi ogoyemi ti n soro re lo be ni kola n so ede oyinbo si lekookan kò ní ṣáà jẹ́ pé ó ń rán létí kókó ọ̀rọ̀ tó yẹ kí ó fẹnu bà ogoyemi tó ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ ṣé ẹ mọ̀ pé bí ènìyàn bá sú opó bí o forí ṣe fún un
ti o forun se a so pe ko da bi alaaro ohun ko se ni to le mo po bi olomo a ki mo gun ki a mo te ki yin ewura mani koko nitori eyi e kan la gboju ko si ki se pe n ko ni ran ade oti lowo lori awon omo egbon mi bi o wu mi mo le mu okan si odo patapata jije mimu ati le ewe re di temi niyan sugbon bi mo ba fe iya won gbogbo ti mo ba se fun awon omo won ko le mo si ran lowo dada ni won yo ka si elo ni mo si gba losu lenu igba ti mo jade ile iwe yi ni mo so ina mana mana ma ile wa osoosu ni mo gbodo san owo ina bi owo ile iwe awon aburo mi ba to san baba ranse si mi nigbati atego gbe ile lo 100 naira ni mo lo ya ti n ko ti san tan bayi igba ti a ba ge eru oko lori igi aka eru aigo lori aka eru ake lori aka igba wo ni aka na wa to fe dabi igi yoku ki gbogbo iwon yen je tile ki gbogbo iwon yen tile lo duro si otona se e kuku mo pe ade oti ko mo ha bawo ni won se le ro pe emi ati ohun se le gbe po gege bi tokotaya n ko le gbe oko ade oti o le sise ile emi n lo ile ohun lo oko bawo ni irin wa se le papo gbogbo nkan woyi ni mo si so fun baba ti ko gba mo so fun pe mo fe lo si university ni odun to nbo sugbon bi mo ba le towo bo iru nkan be yen ona ilo si waju di niyan ju gbogbo re lo ta lo mo boya se ni ade oti jabo leyin iya re n o le je okan ninu awon meje ti yo pa nigba to ba oro re de ibe yen gbogbo awon ti n gbo buse rin alagba awokun le ni owu mo se bi omo merin ni ade oti ohun ti bi amowa olorun ni ki oko okunrin ku ko tumo si pe ki oko obirin ku ko tumo si pe won gbodo ti ja obirin yen bo leyin iya re ni bi o ba je ti jijabo ni ko le ti bi omo to meta ti orisirisi fi ma sele bakan na ni bi o ba je okunrin ni o jabo lera lera ni isele yen ma sele ju gbogbo re lo mo gbo bi o se to gbogbo re muge muge yen sugbon oro ko ri be ija to wa ni letele ni ko je ki a ma ibi ti a ma to oro na si lati ojo ti alaye ti daye ni o ti je eto ki omo jogun baba re eto si ni ki aburo jogun egbon bi omo ko ba itan yo ba wi gbo emi ti mo nsoro yi nigba ti baba mi ku kekere ni a wa won su iya mi loko fun awogbade omo meta ni iya mi bi fun gbogbo won si wa bayi tutu ola to si bi iya ti e na se o mo pe o ko ni emi na su awo o ka gbogbo ohun ti eyin omo ode loni ka si babara yi nigba na obirin lo tile ma yunra pe enikan ni o ma gba orin re nigba na ju gbogbo re lo eyi ti o wi yen ni awa na fowo si olorun ko ni je ko bu o niru igba wo lo wa ma pada si ibi ise re o ose to nbo ni omo ilu wo ni Kemi abi kini o pe oruko iyawo alarede ti o so pe o nfe Remi ni omo osogbo niyin na ni ibo ni ile won ile are ago ni ta ni baba omo na ni ile are ago baba kan bayi ti won pe ni Afolabi ni Afolabi ti mo mo ti ku ti pe boya baba ti e mo yen lo bi baba Olúrẹ̀mí yi o purọ eyin alakọwe se o ko baba nla yin le ma gbe kari o dara won se iwadi nipa baba ati iya re nigbati mo ba mo o ko awon obi re mejeji tan won wa bi orun mila baba akerefinu sogbon araye rorun lere ki a le mo nipa ibagbepo yin ojo wo gan lo so pe o ma lo si enu ise re ojo ose ojo mesan oni ni bi o ba di ojo ababeta ki o wa gbabo gbogbo re kola fo ede gesi si ogoyemi gbogbo awon to seku lori ijoko ko gbo ede oyinbo won wo ara won lenu kia ogoyemi tun dobale o ni e se omi gan ni nipa iwadi ti e so pe e ma se yen n ko ro pe o se dandan bayi ni dede asiko yi ni ana odo baba wo ile oke igbala ni a wa lori oro yi o gbadura fun wa o si so fun wa pe ki a ma foya
oro na yo dara bi a se fe o ni ki a ka ma se bere si oro na mo ki a ma ba ri eni ti yo si wa lona baba wo ko le wo ogun yemi titi o rerin muse o ni omode nse o emi o pe ki o ma ya ibi to wu o o sugbon a gbodo se bi won ti se ko le ba ri bi o ti ye ko ri bi o ti gbo didun nile woli re bi emi na ba gbo didun lenu orun mi la ko le wo a jo ki gbogbo re le dara kan na ni se o mo pe bi asakeke ogun a jo e wa la fi se bi abu abu abaja ogbon a jo e wa la fi se bi a si fe ke sile loboro a jo e wa kan na la fi se nkan eni ko le di meji kinu obi ni abi ogoyemi ati kola ko mo ohun ti won fe so mo awon mejeji dobale ki baba agba won bo si ita bi won se jade si ita won wo ara won loju won si bu serin kola lo koko daro sile o ni awe adupe pe oro ti olopo sisu ndope lo bayi sugbon yemi gi oro yen mo lenu o ni iro o a o le ti so pe gbogbo re ti dope patapata bayi o di ojo ti mo ba gbo pe ajo ti ti ri ibi kan fi adagba re ro si ki okan mi to bale kola ni eyi ti an wi ti ledun igba wo ni odo ko re mi o awon mejeji tun bu serin kola tun ba oro re lo mo se bi ore lasan ni wa ti re mi nse o kuku so fun o pe o n ko le fe o nibo ni o fe ki o fi supo re ti o wa ni university si remi si ti so fun awon obi re pe supo ni oko ohun se o mo pe wahala tuntun ni o tun fe da sile yen nigbati baba agba ba tun waji omo yen kiri bi remi alara ba gbo ipaya ni yo da sile fun iyen si le ma je ki o di odo re mo rara o je tete pada lo so fun baba pe awada ni o n se nipa oro re mi bi o ba si mo pe oju yo ma ti o lati pada lo emi le lo oro re gan kokuku ye mi dupe to fe ku nitori e ko te olorun a fi re mi isa ko si ya mi lenu se eni to sumo ma yin ki wu yin eni to takete si yin ni ya yin lara be omo nbe lara dupe ko gaju ko si kuru ju o si fi pupa lolo wu eniyan yemi ti o ti dake roro bi eni ofose ni ese masalasi ti won joko si fi tedo tedo so fun ore re pe o n gbo gbogbo oro re o ni o kan ayo ohun ni re mi wa bi mo ba mo ogun ti mo le se lati je ki o fe mi ma se bi mo ba sun ti mo ba sesi laalari bi mo ba ji ni agogo kan oru orun ko ni kun mi mo ti le fi ma mo se oro loro ati se oro di oro ara wa ko si ye ki n fi ohun ko pamo fun o ni ti e wa re mi ko pupa o dudu o si ndan emi ko gba pe gbogbo eni to ba pupa lo lewa re mi ga bakan na ni emi re ga o si sibale be dupe dara lewa ni toto sugbon re mi wu mi ani ohun to wu mi ni o wa ohun to dara fo bo sibe bi o ba dara ti ko wu mi nko ani ohun ti o wu mi ko wa ohun to dara fo bo sibe bi o ba dara ti ko wu mi nko yato si ti e wa yi awon nkan tun wa ti o je ko se ma ni lara re mi ni oyaya ati emi ko ni mora ohun ti iwo na mo ni eyi kola jeri si o ni ohun gbogbo lo bu oni bi torun ko re mi lo ni oyaya ni toto kasaka kini kayo kini katujuka katuraka si ni re mi lo ni gbogbo won yen eyi enu re to ra legberun oke yemi tun ba oro re lo oni iwa kan ti mo tun se akiyesi lara re mi ni pe o ni iteriba pupo die ninu awon alakowe ode oni lo le fi orunkun mejeji kole fun enikeni o ti ya tabi baba to bi won ninu se o mo pe bi okan ninu awon ore mi ba n kire mi nse lo ma fi orunkun mejeji kunle leyin eyi o tun feran awon ebi mi pupo
bi o ba ti wa sile la to ba ti wa sile isimi bi mo wa le bi n ko wa le a de ile wa ile ti o wa keyin laipe yi e wa marun marun lo fun awon aburo mi mererin o lo si odo egbon mi obirin to loko ni ile oba o da aso kan fun omo re obirin bi egbon mi ba ti ri mi a so pe n ko gbodo ma fi omo yen o lai mo pe remi gan ni ko gba gbe tan leyin eyi omo yen tun ni imo toto bi o ba ti wo ile mi a ma bu mi pe tabili mi doti a to awon iwe mi to anu tabili anu ibusun a to tun ibusun mi to dara dara gbogbo nkan woyi fun mi ni emi ati tesiwaju lati fe sugbon gbogbo igba ti mo ba damoran fife si ataku ani ki ma dara mi lamu ko le sese sibe sibe n ko ni je ko re mi titi yo fi di eni enikan obinrin ti ko ba ti di odo oko kan o da bi isu ti a fi le ori ogiri bi inu ile ni yo re si ni bi ode ni a ko le mo fi la kuku lo obinrin eni to ba wo ori re ni de nipa ti dupe awon alebu kan wa lara re ti ko le je ki n fe rara dupe o feran ebi mi rara fun apere ko si igba ti o ma wa si ile mi ti ko ni ba mi so pe o ye ki n kuro laarin agbo ile wa ki n lo haya ile si ode obi mi o tun bi mi ni ojo kan pe ibo ni a ma gbe bi a ba fe ra tan mo ni inu ile wa yen na ni inu re ko dun titi o fi lo ni ojo yen leyin eyi o bere idi ti iya mi ko fi gbe ni odo baba mi mo mo so fun pe ede ayede kan lo fa ati pe bi olorun ba ti da mi lare ti mo lowo lowo mo ni lati mu iya mi kuro ni ibi ti o wa yen ki a lo bere pe ibo ni mo ma fi won si abi ma lo ko le fun won ni emi re bere si yi ara wa si sohun bo ti n bi mi ni mo n da lohun mo ni ki to ko le gan ni ma ti mu won sodo lati ma toju won se ki a jo ma gbe po loju kan he ah ijagba gan niyan o se iya mi ni ijagban abi kini o wi ijagban ni won ma je o bawo lo se le ro pe ki iya agba bayen ma ba wa gbe po pelu wa ko si ona ti ko fi ni pa ife wa lara o ko le tete mo iyen daju o lona wo emi o mo fun o wahala ti awon aburo re o ti to afi ki o tun lo fa oko gbologbo lo miran bo ara re lorun o kuku tun lo mu ba be na wa ka jo ma gbe po ki oju gbogbo yin o le pe nje o mo pe ija ni ajato ka ni ojo na a o ti tese kan bodo o ti n gbe ni lo se ma wa doba le fun ki n to se ohun to ye fun ebi mi kan ni a o sa le tori pe a o jeran ki a ma pe malu ni buroda n ko le tori pe ma fe obirin ki n wa gbagbe ebi mi o se wo bi ko ba te lorun ile won ni yo fowo mu won o se bebe ajito ni enu ko pada sorun ni ju gbogbo re lo ona ti a ba le gba lati ri awo ti re mi yen se ni ki o je ka moju to e je ba mi gbe soke lati le agbara ti le agbara ko la ri pe oro yen ti wo yemi ni agbari oro yen ti kuro ni awada o da ke lo gbari bi eni ti ororo fomo ninu leyin igba die o dide o ni ki yemi je ki awon ma lo si ile o ni oro to ba gba aro enikan ki fi ale so awon mejeji dide won gba ona ile ko la lo ebi ti le fere lu ko la pa ise lo yan ho bi agbe fami ile ni won ba dupe ati bola ti won ti joko titi ti ti dele ko sile ati buredi ni dupe ati bola pari bola fe ma lo ni kola ati yemi wole yemi lo kokoki bola bola
emi niyan o e ku robodiyan ijeta se obinu sa kini yo fa bi e tin se ye na lo dara e sa ma fo wa ni igodidison ata ko iti dun iyo ko iti dun emi o lagbara ija o oro yen ko ri bayen igba meta ni a wa si ile yin ni ana lati le salaye bi gbogbo re ti je sugba baba so pe awon be onise ati le lero pe nse mi o tun fi ara pamo fun wa jowo ma se binu rara ki gbogbo re o le dara ni agba ti obinu lo mo re po se mi wa ni agba ni ha owe ni mo fi pa o sugba bi omode na ko ba binu ale ni leni yin o dara emi ko binu o dupe ati emi ki ara won kola ati bola na ki ara won bi emi ati bola tin soro ni dupe fi eti ko die die ninu oro won o n gbo ma binu ijeta n o binu ati bebe lo o bere lowo bola oni sisi bola se ko si nkan to fi di ma binu bola da lohun pe ko si aguru pe oro kan lo gboji ni ijeta awon si ti pari e kola ni kidele tete lo si odo iya aladalu to wa ni waju ode ki o ra adalu ewa meji ki o tun ra buredi ewa meji bidele ti bo si ode ni kola agbon atupa idana nu o gbe panu idana lowo dupe gba idana lowo re o fo nu o bu omi si o gbe kana ki omi to gbona dele ti de kola ko le duro ki won fi ko ti tan o ni ki yemi ma ba ohun lori onje laipe ti yori yemi sun aga ti ti e mo na mo tabili gbogbo won onje dupe mi kale o ni eh kola ni dupe kilode dupe ni eh ko si nkan e sa ku abase kola ni abase kini dupe abase ti opo ti yemi fe su yi na ni be ko so fun wa ati gbo e sa so fun wa ni ojo ti yawo ba ma wole ka wa ba yin dana yemi ati kola wo ara won loju pelu iyanu bola na gbe oju soke bi eni pe ko gbo oro ti dupe so daada inu bi yemi oju re yi pada lese kan na okele buredi ti o bu lowo bo sinu awo sugbon ki o to soro rara kola ti n soro ta lo ma so iru oro buruku ba yen fun o dupe na da lohun kemo kemo awon eniyan gidi ni e mo pe bi a tin yo so ni an yo gbo ah eyin eniyan mi o da bi pe eto bi fe gori afefe ojo tun ti lo si bi ana to ba tun di jo mejo a ma tesi waju lori iwe wa ta nka lo ila lobirin a ma tesi waju Olaide oro po yin na ni o bo se tan mo fe lo le baba to bi mi lomo ma ni emi ni ye ru oke olofa ma jo emi lo la lo mi o ma ba sujo ruko a o ma pade ni jo mejo kele mi ma gba karira layo o dabo Olaide oro po mo won ni gbogbo gbogbo olufi o so ti de sori eto ayo kare Olaide oro po mo won ni gbogbo gbogbo olufi Jesus ti de sori eto ayo kare Shamakalo ayo kayi Shamakalo laide makalo ati wala ayo kayi Shamakalo eto to bo ni logbon pelu ete baba wa ayo kayi Shamakalo every Thursday popo jala misi ayo kayi Shamakalo ago marun irole meri lanta ayo kayi Shamakalo ago mewale Nigeria lodo sowa ayo kayi Shamakalo to ba je kana mo ago mesole ni ayo kayi Shamakalo ayo ago lanta ayo ni bele